بسم الله الرحمن الرحيم ضم الشارع لا حول ولا قوة إلا بالله العلي العظيم لا حول ولا قوة إلا بالله العلي العظيم هو شاهدنا وعلى آله
الحمد لله من قول الله سبحانه وتعالى بابا يا قول الله سنيم علي محمد صلى الله عليه وسلم من قول ما دوكا معلمين بسوء فانش كراتون دوكا معنيش كعالم زوا دوكا معلمين نكسا سيبا وينشي يو أبونا يكي وقيا أبونا تونين دا عزو يوارا فجيا أي مغانا أكا إيت روب يعني نجوية بينا زروبيشي سيبا وينشي وانا بينا زروبيش ياك سوكا شيوني أبونا الهيري نا الهيري سورة
الانصراف
من بعد ما كان يزيد قلوب فريق
فريق منهم، فريق من الصحابة وفريق من المسلمين، حانذا زادت قلوبهم. أما كانت باتلة موليكوم باتلة لتوكم لتوالاتي وبس سين ثم تاب عليهم فسيبا سيبا سيبا أرام قال فريق وانا نتوما لتوجم ورمي ويسا ونصوص القرآن هذه تاب في أول الكلمة في أول الآية ثم تاب في وسط الآية ذكر سبحانه وتعالى كلمة تاب تاب مرتين لماذا؟ تاب من جي طلع أباوي أو إلا قولوك أو تنوي لنا جي لو عارين تاب تاب نلاي مجنين آية تكرار الكلمة إثبات الأمر bi olorun baba ti ni ki gboro kan para le meji in fin se ifirin le imutun kan ni pe oro yen se bo ti ri na ni tatakrarul kalam tawsil bi oro ba ti wa ni pe para le meji in takoko oro ni male ni fe ti mo wi mo ti wi na lo ni asata ori mi balaga loda won ni balaga won ti lo ni ni olo taba tin bi ibaraya o to wa lo taba la ni o de mi lo e wa yi e to wa ko yi ba taba ri pa ya ya ọlọ́run foríjì ẹni tó bá ń túbà ni ọlọ́run ti rédí àti foríjì lójú ó fẹ́ túbà ẹni ó bá túbà túbà táàbà àtàkókò ni kọ́lọ̀ fi hàn wípé lọ́ọ̀rẹ́ túbà ó sì wà lẹ́nu ẹ̀ bá ẹ̀ ló túbà o ìyọ́ jẹ́wọ́ ẹ̀rẹ̀ mú ara mi ń sọ ohun tí ó wà dáa ni ó dá o ìfẹ́ tó wájú ọlọ́run tó yẹjú o ní sọ káta yé yẹjú ẹ̀ ni o táàbà àtàkókò rẹ ọlọ́run fi sí lẹ́nu ọwọ́ àkókò sí níta bẹ̀rẹ̀ kì í. àtúbà láàánú lọ́lọ́run lójú ó fi mo fẹ́ túbà sí ẹ̀yìn fẹ́ túbà lẹ́nu. oníkẹ́ni tó sì fẹ́ ọfẹ́ sàánú ẹ̀kọ́ sì fẹ́ kẹ́ ẹ̀ ló fi dá pé ọyẹ ká ṣe bẹ́ẹ̀ o ẹ̀dẹ́ máa mú jẹ́ tó kò mú jẹ́ o mú jẹ́ o. Ndo se gbona nbenu kula to lon tojo pa mo fo ni jojo ba de o sun kun ti o ni se ti o re ama o ba yin du ko so ko la yin ama da bi ta bi yin pe ka fe nu kan tori je wa se ndo mi atuma da bi pe yin sapo atuma da bi ni pe yin so so pe ko se ti o mu ni atuma da bi ni pe tin ba so kin o se a ti tun wa je encouragement buruku ba encouragement fun ẹni tí ń bọ nígbà tó ń bá jẹ́ wẹ́sì tó bá fi lọ́dún dáadáa lọ sí. ọ̀dà yìí sí àníkà jẹ́ wo ni tọ́lọ̀ sí fún wa olúwa nípa àmàlì ní mẹ́tẹ̀lọ̀ bíkà bọ́lọ̀ bá tọ́ nǹkan fún ọmọ wí ọmọ alọ́kọ́ máa tó fún ẹ̀ pé ẹjẹ́ bẹ̀ fún orí wá mílíọ̀n kan bẹ̀ ọmọ orí wá mílíọ̀n kan bẹ̀ ọlọ́ni aṣọ ni o òhè owó kan bẹ̀ o ọlọ́ni aṣọ ni o òhè owó kan bẹ̀ o ẹ̀dá kò wọ́ orí ní ọgbẹ́ ìyàwó àdúgbò àdúgbò aládàgbé yìí báyìí mo nílé kọ́lá mi ẹ̀rọ àpótí mi kọ́lá mi ti dúró yìí báyìí nílé ọlọ́ni a máa sọ ní òbá ti fún wa lórí tó ṣe fún mi nù tọ̀ká tó wá jẹ́wọ́ ẹ̀sẹ̀ náà kò náà tún lára bí ẹ̀ lára bí ẹ̀ ayé àdínà lára yìí kò lè jẹ́ ara mi sórí ní ẹ̀ka ó ní ìlà àmàlù sórí kò ní wo ọlọ́run kọ́ ọmọ gbígbé ọ̀hún tí ò dáa kọ́ ọmọ lọ́gun tí ò dáa ọlọ́run lọ́wọ́ yìí ṣìnà táwa sí lẹ̀ ṣé ti dúdú ní ká sọ ní àbí ti pupa tí bọ̀rọ̀ kìíní ní ká sọ ní àbí ìtọ́jọ́ ìdílé aṣọ ni àbí ìdọ́gbẹ́ ń di mọ̀mọ̀ sí nǹkan rẹ̀ yìí ọwọ́ ayélujára ẹ̀yìn jẹ́wọ́ ẹ̀sẹ̀ nínú ọ̀nà kò ní ládàbí inú ọ̀hún kọ́ wọn ní àbúrò nìyẹn a ti sọ wípé ìkíní ní ládàbí tàbí ṣe ìkejì ní ládàbí tàbí ṣe tó màdínà máa sọ pé ẹgbà mi kí ló dé wọn sunkún ni wọn yí lálẹ́ kí ló dé wọn ti àwọn ìṣẹ̀fẹ́ tí mo ṣẹ̀ ní ta still by the way amaso ba ma so fun gbogbo yin esa ba be lo esa ba be lo esa ba be lo e ko ni se nu sare bayi ko ni se yo ti ama bayi ko tun to su mo o ba da fori di lo se ri ko ni lada bi abi ni lada se le yo nko yen ni abi kilo fa won yin awon yin ma se be ma
Discipline.
كعب بن مالك وثالث مرارة بن ربيعة مرارة بن ربيعة حميد على الثلاثة وهو على رسول أمدي وبيجاد المحاسبة تيني فريني كسي إسرو سعرقا أقول لا تارو كي موصو تاموصو داداسي تاموصو تيوداسي تاموبوة توداسي يواملو موبوة دالوني يواملو تيوداليني إيران سي أكانتابيليتي عري ومطوباسي حاسبو تنفسكم قبل أن تحاسبو I'm going to go to the
ولا تنفذ المكيال والميزان
ولا تسعوا في الأرض مفسدين بقية الله خير لكم إن كنتم مؤمنين وما عليكم إن نقول إلا اعتراك بعد آلهتنا بسوء قال إني أشهد الله وشهدوا أني بريء مما تشركون نقول إلا اعتراك بعد آلهتنا بسوء قال إني أشهد الله وشهدوا أني بريء مما تشركون أي الله تبيه أي الله تبيه الله قالوا ربنا أمتنا اثنتين وأحييتنا اثنتين فاعترفنا بذنوبنا فهل إلى خروج من سبيل kudu kallemu tiede tuwe mjusu mara waja lombe inna kabahu yunadawna laba kitu wahi akibahu mimma kitiko amotosa imori solo yunadawna oma kwe wanjo akiyama laba kitu lahi akibahu mimma kitiko mafuzaku ibinu olo oleju ibinu tailo mane ni pe awon alagbara yi lan safun a safun agbara olohun jo kiyama awon alawo awon olosa ologun soja atoropo atonijoba atawon amuni la ma safun ani fe jewo lawon olohun so pe awon kifi ojo kiyama won ma so bi pe yunadawna won ma pe won labakitullahi akibahu mimma kitiko àwọn ọ̀gá wọn wá pè wọ́n ga àwa lọ́gá aláwò ẹ̀ rí wa ni àwọn ọ̀gá olówó ma kọ ọmọọṣẹ́ pẹ̀ rí wa ni àwọn ọmọọṣẹ́ wọn á jẹ́ ọjọ́ láti kí àwọn tó ti bọ́ nígbèlà mọ́tò láàrin ìbínú ọlọ́run lónìí àfikọ́rù mímọ́ kìtì fún ìbínú tẹ̀lifíńsù sọ aláyé tá a fi tẹ̀lé yín tí ò pé wa tọ́lọ́run ju ti yín lọ lónìí àdídáhùn. قالوا ربنا أمتنا سنتين àwọn ọmọ tí wọ́n ṣe kèfè ní láyé táwọn ọ̀gá gbé lọ síbi aburú ẹgbẹ́ wọn máa tàn yàn pé lọ ṣe àbẹ̀rẹ̀ yẹn láyé ní àyè àwọn ọmọ wa túbá lọ́dọ̀ lọ́jọ́ kìámà ìtìráàfù bìdùnú bí ìtàlì kìámà ó ti létí o láfi ní káyì tẹ̀sí láyé wọn àpẹ rọ́bànà olúwa bá o. kí ọ jẹ́wọ́ síwájú ló dáa ni kó tó pọ́nrún àbí kí ọwá jẹ́wọ́ kó wá jẹ́wọ́ bàtọ́ ọmọdọ́ tọwọ́ bàtọ́ tó kó sẹ́kẹ́ tẹ̀sí lọ́wọ́. èyí tìrà fún ilé ti sọ ọ́ ti gbá fìrí yìí èyí tìrà fún wípé ọwọ́ ti tẹ̀wọ́n ni wọ́n máa sọ wọ́n pé àmọ́ta nẹ́sìnà lẹ́yìn ẹ̀mí ìlọ́pàá wà kí ni màá náà báwọn ní zahiri ọba tu ọ̀tọ̀ ni báwọn ní bá ti ní ọba tu ọ̀tọ̀ ni wọ́n àyè ìtànẹ́sìnà lẹ́yìn ó tún jí wa náà lẹ́ẹ̀mejì
kini tuma e amata nasina teni akoko joku kabudai awase bi laye wa amata nan oto wa to wa pa ta bi wa ko wa musari se ma pe ku di melonu meji ahayai ta nasina teni oyi wa mata mbelai hayatu qabla al-maut al-hayatu fi al-hayat isemino ayini akoko wa hayatana ba'da al-mauti inani bindi al-qiyama na ya rizqi abi ofi na ya rizqi amana la woni ba ti yoto ni injazai ta woni tasawufi hayatana sna taini kuma ta menke kire ta dan ga kama okuni wa owayi wa amatana ni nga ta ko dai ta amaka kama ko lo ti sise oju oji marina eje ti ma goro okuni wa njo na ori ko si adu ti mela re mo da se bi pe lu kun ta pe pa da ye ti aman kana mai ta o wa ya ya ina o ka re na ti wa jari na la u nura ya mushiri fi na kama ma salu fi zulumati la ta bi ha o ri min ya kadhalika zuyina lin nas ma ka nu ya malu suratul anham kan suratul anham abeyi kunu wa ni baba fe ji ya ji le meji afa man kana mai ta yo jo kun de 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 ti o ma wo ti o ma ki jo ma wo pa ya ina awa ni o ma ri ke o ke ko ma ri ke o ka ko ma ma we ya ina la u nura ya mushi bi fi na wa la do ka we o wa la do ke o ene lo ma fun adu ni nura ti o to aya to la yan mi ta mo ki ni na jo ki ni bo na ji wi ti e tun e ya to si tawayo eh iba ba mo ti mo ti mo se ba ba ti mo ti mo se na mo ba do lo ma na se le bari a professor toro toro si ni agbari e ro go go ke go go ke u ba ti go na ti ko si agbari e mo ro ke ti ni yan go opolo mo lele a fun ni no a yam si bi fi nasi a fun ni ma le jo fi ma dan kan ma dan kan ri dan kan ri dan kan ma la ya we ya yo ku kama man salu fi zulumati laysa bi kharijin kadhalika zuyina lil kafirina ma kanu ya'malun wali ba ti se la so mu ba o kiri to da kan mi tin ba se o do won loju awon kan e ku ni lojo won mo isi ba ju won se pe le ya lojo won o gba gba lagba won ye ya won ni olohun ni ojo won lu be mo ti ma ru mo ti ma ri je mo ti ma ri mu zuyina lil kafirina ma kanu ya'malun amma ta nasna taini wa ayata nasna taika la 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 tudebe fa ga ga so ma yi la yi o ni ina kiyama a wati wa yi ni shiro wa ta rafna bi junubi na ko ko ta ta so la yi ze ni mu ti ju alo ko ze ni se se ju alo ko ze ni ja ni ju alo a si lo za si a si ba folo a je wo fun olo fa ila uruje sari sẹ́ẹ̀rí orí tẹ̀rọ ọ̀fù yẹn pàdé ni. sẹ́ẹ̀rú àwọn ìjọwọ́ bẹ̀yẹn ìjọwọ́ ìbẹ̀yẹn ni. ìgbẹ́ yẹn ó yẹ kó ti ṣe ṣáájú. wọ́n tó yẹ kó ti ṣe ṣáájú nù. ẹ̀wá jọ jẹ́ wà sí lẹ́mi àtiwọ́ náà. kò jẹ́ wà sí lẹ́mi àtiwọ́ náà. láti lè jẹ́wọ́ oore ẹ̀mẹ́jọ tí wà lójú. láyé tàwa bẹ́ẹ̀ yìí o. láti lè jẹ́wọ́ agúndó وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير. وبئس المصير بأن يقولوا أن يقولوا أن adun ure toko laye adun gogon to ni laye ko a je pe janama lo pari esi ko buru ju oda o e ma wa wonu janama tan ki won ma wa wi nbe iza ulqu ya sami'u laha shahiqan wa
su alagba ho kenu logata isma ho anu su anu khati ana ho anu su anu eh dambu na ho anu su anu suwa kodai kodai na nje koda gugu ona ti nje koda ni su anu ito ba wo se nbe wa man yaksib isma fa inma yaksibuhu ala nafsihi se to ba se yo sera re ni toro pada gbese eni to fi se leni tin sunkun oni lekun ti e mo o pe lowo ni o osoro ere ni lai dani o o si jamba fun ni o o da lo na ni o o sa ko si fun ni o o n gbadun lo ninu o si fun re ni se na ikara mo lo wa wọ́n máa lọ dúpẹ́ mú kó o ṣe wọn ní àkókò sí orílẹ̀ nìkan òun ò sì sàkúrúfẹ́ nìkan wọ́n ní kí ni túnbẹ̀ ń tọ́jú pẹ́lọ àyà ìyẹn lọ́ta. Ó fà nàbí àbúgbà
Yeah.
Wabu, misalnya muat dan ini, muat dan sia-sia. Tu, tu, mikit-mikit.